bẹ́ẹ̀ náà ni àwọn kìíní by the time tó bá satisfy urge yẹn tán they feel guilty. Torí ẹ̀ àwọn obìnrin tó bá jẹ́ nympho ọkùnrin tó bá fẹ́ wọn sílé tó bá lọ síta tán lọ rìnrìn àrè tán lọ dóko tán lọ ṣèrànù yẹn by the time tó bá wá nínú out of heart wọ́n feel bad, but the man will definitely confront her. Where did you go? Ibo ló lọ, ibo ló rìn lọ nǹkankan. Ó lè fẹ́ fagídí cover up, but nínú heart of heart she's feeling guilty because nǹkan tó ń ṣe yẹn kò tinú ẹ̀ wá. Is a mental disorder. Then another symptoms ni pé compulsive sexual behaviour to escape other problems, e.g. loneliness or depression, anxiety and stress. Nígbà tí èèyàn bá ń fi sexual behaviour tó fi ń kill loneliness tàbí depression tàbí anxiety, tó mì pé kò sí nǹkan kan tó rò pé òun lè ṣe láti mú kí ìdùnnú wá fún òun ju kó dóko. And there are other things that you can do that can make you happy. You can travel, you can visit a friend, you can go for gym, you can go for swimming, you can go to the cinema, you can do a whole lot of things just to cure your loneliness as a person. But when a woman comes to say, bí àbáyé tó bá ti ní any problem, oko ló gbọ́dọ̀ dùn, tí ó bá dóko kò ní nísinmi, kò ní lálàáfíà. Coupled with all other fantasies, intense urge tó ṣe control. There is self-control. We are not man, we are woman, and as woman we know that definitely there is control. Kì í ṣe ọkùnrin, a lè má mọ̀ bóyá ń ṣe wọ́n, we can only read and study about báwo ló ṣe ń ṣe àwọn ọkùnrin. Bẹ́ẹ̀ obìnrin, there must be control. Bí àwọn eléyìí wọn kì í ní control. Anything báyìí wọ́n gbọ́dọ̀ dóko, tán bá róko wọn ní àlàáfíà wọn ní nísinmi. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. Then another symptoms is when you have tried without success to do was to reduce and control the fantasy. Most of the time àwọn tó ń suffer from this disease called nymphomania, àwọn tó jẹ́ nymphomania yìí, they have done a whole lot of things láti pé kán tiẹ̀ kúrò nínú ìṣòro yẹn. The ìṣòro kept on coming back. The urge kept on revealing itself, it kept on bringing itself to the extent that wọ́n lè help ẹ̀. That's a nympho. So obìnrin tí ìbá ṣe wípé ó ń bá àwọn ọkùnrin sùn káàkiri, you cannot call her a nympho. So tó bá ní ìyàwó tó ń béèrè okó lọ́dọ̀ ẹni gbogbo gbà, it doesn't make her a nympho. She just have high urge, she just have high libido. It doesn't make her a nymphomanian. Ṣóyé wa, nymphomania ń ṣe tó ọkùnrin kan lè handle. That's another point. A máa ń sọ pé agbára tí Ọlọ́run fún okó, agbára tí Ọlọ́run fún ọkùnrin, obìnrin kan ṣoṣo ò lè take care ọjọ́ ọkùnrin kan, àfọkùnrin tó bá ní self control. But when it comes to issue àwọn nymphomanians yìí, the reverse is the case. Kò sí bí ọkùnrin kan ṣoṣo ṣe lágbára tó kò lè take care nympho obìnrin kan. Because tó bá ṣe ń bá sùn ló tún máa feel pé òun tún fẹ́ mọ́. And the time will come that the woman she does not even want you again, she wants another man. That's a problem. That's why we say nymphomanians woman damage relationship, career, job. Tó bá lọ ọ́fíìsì tó lọ bí iṣẹ́ tó bóyá ọ́fíìsì tẹ máa attend sí different customer, tó obìnrin make sex advances ṣáwọn customer ṣe ìwọ tó lọ ọ́fíìsì ò ní sọ pé Mrs. Lágbájá ẹ dákun ẹ máa rè lé yín ẹ fi lè ṣe ilẹ̀ fún wa gbà tí bá yẹn embarrass gbogbo àwọn ọkùnrin kiri ń bẹ̀. So òun kò lè help well because it's a mental problem, it's a disorder. So yẹ wà bẹ́ẹ̀ yẹn, that's another symptom. Now so despite wípé àwọn behaviours yìí ó ń cause problem, the woman still find it difficult to stop it. The woman still desire to continue. Ẹ̀rí àwọn obìnrin míì wọ́n á ká wọn mọ́lé àlè, wọ́n á ká wọn mọ́lé oríṣiríṣi ọkùnrin, wọ́n á tún continue láti padà síbẹ̀. They will still continue. It's a shame o, they are feeling guilty o, but wọ́n á tún máa ṣe. Ilé ìfìrí wípé there is a spirit behind it, and I want to believe pé there is a place where science is silent. Nígbà tí science sọ fún wa pé the cause of nymphomania is not known. For the cause not to be known in science, that means maybe it's spiritual in one way or the other. I might be wrong, I stand to be corrected. Bí obìnrin tó máa dó okó tó ń dó gan tó jẹ́ okó ọkùnrin kan. Science told us that there is no capacity tó wà lára obìnrin tó lè fi gbé agbára ọkùnrin kan. That's why we are saying àwọn ọkùnrin tó máa ń fẹ́ yàwó púpọ̀ yẹn ẹ má wulẹ̀ crucify wọn. Bọ́lọ̀ ń ṣe dọ́kùnrin nìyẹn. But when a woman is a nympho, agbára ọkùnrin kan ò lè dáhùn nìkan ká. Is a problem.
ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. Then another symptom is what? Compulsive sex behaviour that get worse over time without treatment. ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. ẹni yẹn mama ni is almost the same point. Try and repeat. Now there is a difference between a woman who enjoys sex and has high sex drive and a nympho. Mo ti sọ yẹn bẹ́ẹ̀ jẹ́ differentiate. Obìnrin tó like okó tó dẹ̀ máa ń desire láti dó okó tó dẹ̀ gbádùn okó ó yàtọ̀ sí nympho. We don't have to mix it. Tẹ́ bá rí obìnrin tó yẹ fẹ́ ìyàwó àbẹ́ni girlfriend tó bó like sex ìyẹn ò make a nympho. I think we can see the discrepancy between the two. So ẹ má lọ tag ẹnẹlẹ́ni nymphomania tí ò ń ṣe nymphomania o is an insult. Bí àwọn tó jẹ́ nympho yẹn gan àwọn gan máa seek help. Wọ́n máa ń fẹ́ get help. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. Now let us look at the risk factor. Kó tó di wípé máa wá sí solution. Kí ni àwọn risk factor? That is àwọn factors tó lè expose èèyàn to what? To being a nympho. Àkọ́kọ́, wọ́n ní although the exact cause of it is not known or clear, but possible causes. Kí ni nǹkan tó lè fà tí obìnrin fi máa jẹ́ nympho, tó fi máa jẹ́ nymphomanians? Tàbí kí ni àwọn nǹkan tí ó lè tóbìnrin lè wà expose sí tó lè mú kó transition and become like that? Even though ìwé sọ fún wa pé àmọ́ kọ́ọ̀sì ẹ̀ obi tó bá jẹ́ nymphomania irú ètò ní ìyàwó òun ó máa ń dó gbogbo èèyàn lọ́fíìsì ẹ̀hún kò sẹ́ni tó mọ obìnrin yẹn ó kàn grow ó kàn turn out to be a nympho. Ẹni tí ò kí ń ṣe nympho gan tí ò rí bẹ́ẹ̀ yẹn tán dá bẹ́ẹ̀ tán bí bẹ́ẹ̀ kí làwọn risk tó lè wà expose sí tó lè mú kó lọ become a nympho? Àkọ́kọ́ wọ́n ní exposure to sexual fantasies. Bó o bá ṣe súnmọ́ àwọn nǹkan tó wà sexually related sí. Number one, àwọn míì wà tó yẹ pé wọ́n máa ń wo porn tó máa ń wo pornography. Then àwọn míì wà tó yẹ pé they read a whole lot of books that talked about sex. There are people tó ní high libido tẹ́lẹ̀ táwọn obìnrin ẹ má gbàgbé pé obìnrin ló ní show yìí obìnrin ló ní àwọn obìnrin nymphomanians. Obìnrin tó ti like okó tó yẹ pé ó like ọmọ ìdókó náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá ń wo àwọn sex fídíò bí tó ti ń dóra wọn tàbí tó ń ka àwọn ìwé. Fine, if you are reading books, if you are studying, if you are doing research on sex education, you definitely get arousal. Even kó jẹ́ virgin kó má mọ ọkùnrin, kó jẹ́ celibate kó má mọ ọkùnrin. Tó bá ń kàwé nípa sex education, wàá máa ní urge, ara ẹ̀ máa tutù. Just like nígbà táwọn ọmọkùnrin tó ti wà ní adolescence tó bá ń ní wet dream, it doesn't say they have committed sin. As a woman, if you're talking about sex or you're reading about it, you would have to relax, you can get wet. It doesn't mean you're a sinner. It doesn't say you have committed sin. It doesn't say you're no more a virgin. Tó bá tí mo kùnrin. But ẹni tó ní tendency láti jẹ́ nympho tó tún wá lọ ń wo àwọn sex film, àwọn sex escapade, àwọn ìwé. There is a book, kí ni title ìwé yìí náà? A woman is different. A woman is different. Ní title ìwé yẹn. Tó bá ń kàwé yẹn, ara ẹ̀ máa dìde. You don't have to touch a man. So ara àwọn risk factor nìyẹn. Ìwọ tó bá mọ̀ pé nympho ni ẹ́ tàbí tẹ́ bá rí ẹni tó ń show symptoms of a nympho, try and advise the person kó má máa move close to ibi tán bá ti ń sọ̀rọ̀ okó àtòbò. Because we talk about it, we are used to it. You talk okó àtòbò from morning to evening, it might not affect any feelings or anything about us. Bẹ́ẹ̀ ni tó wà you see tó rí gbọ́ pé wọ́n sọ̀rọ̀ okó àtòbò òjò kó síbẹ̀ ó dẹ̀ mọ̀ pé nympho ni ẹ́ ó máa ní problem. Ara àwọn risk factor àkọ́kọ́ changes in brain pathway which is neutral circuits. It is an area of the brain tó wà related to what? Reinforcement. Therefore there will be more intense and more intense will be needed to do what? To get satisfaction. Pathway nígbà míì àwọn míì máa undergo àwọn medical problem kan tó affect ọpọlọ wọn. Once the brain is affected, there's a particular place tó ń pè ní the neutral circuit. If that part of the brain is affected, ó lè affect sexual nature ẹni yẹn, sexual behaviour ẹ̀. Ẹlòmíì wà tí òun ṣe nympho tẹ́lẹ̀ tó yẹ pé kò ń tiẹ̀ ń fẹ́ súnmọ́ ọkùnrin. Ẹ̀kan náà tó dókó báyìí ló bẹ̀rẹ̀ sí ní òní control mọ́. Ṣóyè wà bẹ́ẹ̀ yẹn. Then another risk factor is an imbalance of natural brain chemicals. Àwọn certain chemical bí àwọn neurotransmitter bí àwọn serotonin, àwọn dopamine. Ṣóyè wà.
àwọn neurofinin ṣe rí àwọn chemicals yìí nígbà tí wọ́n bá wà imbalance just like tẹ́ bá ń gbọ́ pé hormonal imbalance àwọn hormones kan wà àwọn chemical kan wà lára tó yẹ pé tán bá undergo àwọn problem tó yẹ pé they are not balanced probably bóyá the person is going through depression eventually to lọ affect some part of her brain it can make her to become something else ẹ rí àwọn obìnrin míì tó bá ní bóyá ní marriage problem báwọn àti partner wọn jà tó ń bọ́ síta báyìí wọ́n wá dìdàkudà sí gbòòrò ni mo ṣe sọ pé tó bá mọ̀ pé nympho ni ẹ tàbó bá ń show symptoms of a nympho má fi ọkọ rẹ lẹ̀ má jẹ́ kẹ́nìkan parọ́ fún ọ pé ọkọ rí ẹ̀dá wa wá di gbádàgbọ̀n ọ wá kú òǹbẹ́ ọlọ́run ní jẹ́ òdìdàkudà sí gbòòrò because depression ìrònú ṣẹ̀mọ̀ ẹlòmíì wọ́n ní ebi ní pa ní bákan náà ọ̀rọ̀ ìdùn ní bákan náà nǹkan tẹ́lòmíì go through tó yẹ pé a tún stand gidigba ẹlòmíì bá go through rẹ̀ ó máa ní mental problem so ìwọ tí o ti wà lábẹ́ ọkùnrin tẹ́lẹ̀ tó dẹ̀ ti mọ̀ pé nympho ní ẹ ò lè ṣe tó dẹ̀ ti mọ̀ pé o ní urge ò lè ṣe kó má dóko tó o bá lọ bọ́ síta kúrò ń bẹ̀ mental depression wàhálà tó máa rí as a result of that breakage coupled with the fact pé o ní high libido náà tẹ́lẹ̀ o lè expose ẹ ti risk factor and you become a nympho is a mental problem àìmọye tó ní kò dìgbà téèyàn bá rìn òwò ọjà kó tó di ja wèrè míì ń wọṣọ wèrè aláṣọ wèrè ọlọ́kọ wèrè ọlọ́mọ wèrè oríṣiríṣi ni wèrè olóko tó máa dóko kiri ṣóyé wa bẹ́ẹ̀ yẹn now hormonal imbalance àwọn chemical kan wà nínú part of the brain tó yẹ pé ó ti wà secreted at a very high level irú àwọn dopamine yẹn ẹni tó bá secret dopamine very high ẹni yẹn á ní high libido kódà kó jẹ́ ọkùnrin so bẹ́ẹ̀ ó dẹ̀ máa ń wà abnormal tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ sóbìnrin the obìnrin can turn out to be a nymphomaniac tá agbára ọkùnrin kan ò ní ká nígbà míì tí ọkùnrin bá ejaculate to several times a time will come tó bá sí àtọ̀mọ́ tẹ́ ẹ̀jẹ̀ bá fẹ́ máa wá ọlọ́run má jẹ́ ògbẹ̀mí ọkùnrin yẹn to be candid so then that's another risk factor then one condition that affects the brain so ó lè cause imbalance of what of the sexual desire ó lè cause abnormal sexual desire àwọn condition tó affect ọpọlọ bí àwọn certain health condition bíi dementia ó lè cause damage to the part of the brain that affect sexual behaviour ṣé mọ̀ pé there is a part of the brain tó affect sexual behaviour àwọn hypothalamus àwọn amygdala àwọn irú oxytocin ebi hypothalamus part of the brain ló ti ń wá so tí àwọn èèyàn míì bá go through some medical condition tó affect part of their brain it can turn them to a nympho tó bá jẹ́ pé part of ọpọlọ ẹ̀ tó affect yẹn ó ní í ṣe pẹ̀lú sexual behaviour ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn eléyìí they are just risk factor tó lè sọ obìnrin di nympho fún rẹ̀ máa exist naturally ni àwọn míì wà tó yẹ pé bọ́kàn ṣe rí nu bọ́lọ́run ṣe dán it is well nature bí nature ṣe dá wọn nìyẹn it's just like pa ní àwọn tó ń jẹ́ dwarf tó ń jẹ́ rárá àwọn ní àwọn tó jáfín kò sí ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ tó ń fi jáfín àbí tó fi jẹ́ rárá èèyàn tó ga náà ó náà bọ́lọ́run ṣe dá nìyẹn bẹ́ẹ̀ náà ní nympho máa ń occur in nature but àwọn risk factor tó lè mú kí ẹni tí èsì obìnrin tí èsì nympho tẹ́lẹ̀ kó lè dé ní nymphomania mọ́ ọdọ́kọ̀ kiri àdúgbò ṣóyé wa bẹ́ẹ̀ yẹn so àwọn ọ̀nà sọ pé certain health condition such as dementia Mr. Isa on Facebook you say you are absolutely accurate thank you sir dementia àbá àwọn medical condition kan tó affect part of the brain tó ń control sexual behaviour ilé ìṣeré ẹ̀yin ọkùnrin tẹ́ bá ní ìyàwó ẹ̀yin náà mọ̀ gbìyànjú kí lè tó wàhálà pé kí ilé dúró kí ilé tò yìí kò gbúdọ̀ jẹ́ orí obìnrin nìkan a jọ wà láti protect ara wa ṣóyé wa ó ti mọ̀ wípé obìnrin yìí ó fẹ́ràn oko tó bá fi ilẹ̀ ó lè bẹ̀rẹ̀ sí ní mọ́ dókó kiri ó ṣe gbìyànjú kí ìrìn àjò ẹ̀yin méjèèjì mọ́ dàrú pàápàá jùlọ tẹ́ ti fẹ́ra yín ṣóyé wa because nympho yìí ìṣe wọ́n ní ara ilé ní òmò lálùmọ̀dì gbèrè lára àtà ó pé o ẹni tó bá jẹ́ nympho tó bá jí láàárọ̀ kò lè jí láàárọ̀ kó má ṣe kó má dóko a nymphomaniac ṣóyé wa bẹ́ẹ̀ yẹn now then wọ́n ní treatment of Parkinson's disease with certain medicines may cause compulsive sexual behaviour wọ́n ní disease kan wà tó ń pè ní Parkinson's disease ṣẹ́ẹ̀sì mọ̀ pé oríṣiríṣi àrùn ló wà láyé àwọn àrùn kan wà tó yẹ pé tán bá treat ẹ̀ ṣe mọ̀ pé àwọn orthodox drug time take yìí gbogbo náà ní different effect TikTok ẹ jọ ẹ power tap ẹ double tap kẹ share
gbogbo wọn ní effect one effect or the other lára. So àwọn oògùn míì wà tẹ́ ẹlòmíì máa take tó máa affect the sexual drive and as a result of that it can turn the person to a nympho tó jẹ́ pé láti ìgbà tá a rẹ̀ ti yá yẹn báyìí ló ti máa dókó kiri tó kó kan ò ní wọ́ ní tí ò ní size ara ẹ̀ mọ́ ṣóyè wà bẹ́ẹ̀ yẹn. So ara àwọn risk factor nìyẹn. Ẹlòmíì dẹ̀ wà tí ì ṣe ipò ṣàìsàn tí ì ṣe pé kinní tó yẹ pé bọ́n ṣe bí nìyẹn bọ́n ṣe máa ń bí àwọn míì tó yẹ pé wọ́n máa já hermaphrodite tó máa lóko lẹ́gbẹ̀ẹ́ òbò bẹ́ẹ̀ náà ni àwọn míì wà tó yẹ pé bọ́n ṣe dá wọn nìyẹn tó yẹ pé nympho ni wọ́n ṣóyè wà bẹ́ẹ̀ yẹn. Now then wọ́n sọ pé ó lè affect anyone regardless of the person's sexual orientation. What do we mean by this? Ni pé kò sí ẹni tí nymphomania kìíní ò lè ṣẹlẹ̀ sí irrespective of the person's sexual orientation. Ó mì pé even kẹ́ni yẹn jẹ́ virgin gan ọlọ́mọdé ara burú ẹni tó jẹ́ virgin tó kàn bóyá ó kàn bá ọkọ ẹ̀ sùn àbí bóyá ó bọ́kùnrin sùn for the first time automatically she can just become a nympho. I'm telling you. Mo ní story kan bẹ́ẹ̀ story yẹn ọkùnrin náà ṣẹlẹ̀ sí ọkùnrin ni bọ̀dá yẹn wọ́n ní wọ́n ti sọ pé bóyá kò lè ṣe toró ti fẹ́ close to 40 tó fẹ́ ìyàwó at the end of the day gbogbo ìyàwó tán bá mú wá pé kó tiẹ̀ fẹ́ wọn yìí máa lé wọn lọ ni. So eventually àṣà àti ẹ̀mọ ẹ̀mí kan tó wọnú ẹ̀jọ́ kan ló bá lóun fẹ́ yàwó bó ṣe fẹ́ yàwó nìyẹn. Ìgbà tó fẹ́ ìyàwó báyìí tẹ́ bá rí bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó obìnrin débi wípé á lọ wá ń ṣépè fún rẹ̀ pé àṣà yìí òun ti rún àṣọ òun mọ̀ pé nǹkan gidi báyìí lòun ò ṣe láti yejọ́ yìí débi wípé ń gbò súyàwó níyàwó ń kẹ́rù kó nu ilé ẹ̀ to be candid ẹni tí òun fọwọ́ kan obìnrin tẹ́lẹ̀ tí ò tiẹ̀ ń rí tóbìnrin rò tó kàn dẹ̀ wá tó wá bóbìnrin ṣe lẹ́ẹ̀kan tó sì wá yàyàkuyà ẹ rí wípé tó bá jóbìnrin nírú yẹn ṣẹlẹ̀ sí sexual orientation it doesn't have anything to do with it. Why? Because ẹni yẹn ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So the point is now that it can affect anyone regardless of the person's orientation. So the fact pé èèyàn kan jẹ́ nympho kò mí pé bóyá ti rìnrìn àrè tẹ́lẹ̀ ni honestly no. Àwọn tó jẹ́ nympho lẹ́ni sá they were once a virgin. They were once virgin ọjọ́ kan náà náà dóko tí hormones yẹn dẹ̀ wà triggered tí level tó fi ń secret àwọn sex hormone yẹn wá lọ high above. ṣóyè wa bẹ́ẹ̀ yẹn Mr. Remi honestly wọ́n lè pè bọ̀dá ń gbéra rẹ̀ ṣe pé wọ́n lọ́run àṣé nǹkan tó dáa báyìí tó dùn báyìí ló ń ti ń sá pamọ́ fúnra òun láti ó mọ̀ bá tó mọ̀ bóun ó mọ̀ waste ayé ara òun o ló wá bẹ̀rẹ̀ sí ń kó obìnrin débi pé ìyàwó rẹ̀ á tún sunkún lọ family house pé òun dáná kíṣìn báyìí lòun gbọ́ pọ̀pọ̀ òun ti fẹ̀yìn kùlé gbé obìnrin wọlé ariwo tóun bá kàn ń gbọ́ báyìí lòun á fi mọ̀ tóun á tún dé wọ́n á tún ṣe gìrìgìrì wọ́n á tún sá lọ ó ti wá súlédì yẹn ó tiẹ̀ ti kú òun bẹ́ẹ̀ ìpè náà ní bọ̀dá ń gbére ẹ̀sẹ̀ o pàṣàyé òun àwọn táwọn tó jẹ́ àbúrò bọ̀dá yẹn táwọn jẹ́ ọkùnrin àwọn ti ní girlfriend tó pọ̀ àwọn wá gbé ní girlfriend tó bọ̀dá ò lẹ́nì kankan tó wọ́n ti rò pé kó bọ̀dá òṣìṣẹ́ ni ó bẹ̀rẹ̀ ó fẹ́ yàwó báyìí ló bá dogun so bọ̀dá yẹn ń sìn á rí wípé kì í ṣe pé bóyá ojú kó máa ń ṣe kinní tẹ́lẹ̀ ẹ̀ẹ̀kan náà ló kàn déédéé tọ́nù sí i ọlọ́mọ yà wá ń wèrè àti ọmọ ní mental problem kò sí pé ẹni tí kò mí pé ẹni yẹn ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ó kàn déédéé bẹ̀rẹ̀ náà ni so being a nymphomanian fine àwọn míì wà tán bí wọn bẹ́ẹ̀ then condition náà lè sọ ẹlòmíì dì bẹ́ẹ̀ tó yẹ pé uncontrollable this thing even àwọn aṣẹ́wó yẹn gan it doesn't mean they are nymphos being a prostitute mi pè nympho because àwọn yẹn iṣẹ́ owó náà ń ṣe wọ́n ń ṣiṣẹ́ yẹn because wọ́n need owó bẹ́ẹ̀ nympho eléyìí àwọn nymphomania àwọn tó ń fowó rokodo wọn á sanwó pé kọkùnrin wá dó àwọn is a problem is a mental problem tó bá ní ọkọ yẹn ò lè nínú dídùn sí wọn torókó ọkọ yẹn ò lè ká wọn dì those are nymphomanians mi ìfẹ́ ká gbé fúnra wọn. Okay ẹ sọ pé orientation means if they are straight bisexual gay lesbian okay bẹ́ẹ̀ ni so it can affect anybody but this word nympho is strictly for women because bẹ́ẹ̀ ṣe sọ pé gay is talking about àwọn ọkùnrin now nympho gan èèyàn tó bá jẹ́ lesbian gan tó bá jẹ́ nympho it can lead to person to lesbianism torí tó bá rọ́kùnrin tó bá jóbìnrin náà lórí tóbìnrin yẹn ò bá kíyè sára
ṣóyè wà bẹ́ẹ̀ yẹn ó lè lọ tent obìnrin yẹn tàbí kó rape ẹ̀. Ọlọ́run dáríjì mi o, ìyá kan wà ní ìgbà kan tí wọ́n ní pé woman yẹn pé kò ní ọkọ, pé ẹni ọkùnrin tó bá lọ ilé ẹ̀ pé mọ́ rape, pé woman yẹn mọ́ rape àwọn ọkùnrin yẹn ni pé the woman is a nympho. I don't know if it is true. So now those are the points. Now the risk factor, àti sọ̀rọ̀ risk factor tẹ́lẹ̀, wọ́n ní factors that may increase sexual desire. Àkọ́kọ́, how easy it is to get sexual content. Bó ṣe easy láti get sexual content àti àwọn content tó ti ń sọ̀rọ̀ sex, bẹ́ẹ̀ ni yẹn ṣe close mọ́ sí. Wọ́n mọ̀ ní àgùntàn tó bá járìn ó jẹ̀gbẹ́. Àwọn míì wà tó jẹ́ pé ibi tán dàgbà sí, bóyá atmosphere àbí environment tí wọ́n máa ń ṣe rádaràdà ni, there is tendency for them to have high desire. Ṣóyè wà bẹ́ẹ̀ yẹn. Then wọ́n ní how easy it is to go kí a ti sọ yẹn, privacy hàn míì wà tó ṣe pé wọ́n máa fẹ́ dá jókòó, wọ́n fẹ́ dá wà ní kí sẹ́ pé wọ́n ti ń dá wà náà ṣe ń tí ọ̀dá o. Bẹ́ẹ̀ nígbà míì oríṣiríṣi thought, oríṣiríṣi ìrònú ìní máa ń wá sí ọkàn nígbà tí èèyàn bá dá wà pẹ́ for a long time tó dẹ̀ ṣe pé ó ń ṣe nǹkan kan tó wà meaningful. Ṣóyè wà bẹ́ẹ̀ yẹn. So kò ń ṣe gbogbo àwọn tán bá wà exposed to the risk factor náà máa ń become nympho. Kò ń ṣe, in other words, kì í ṣe gbogbo àwọn tó bá jẹ́ pé bóyá probably marriage wọn ò work tán wá kúrò ń bẹ̀, kì í ṣe gbogbo wọn náà di nympho. But ara risk factor tó lè expose obìnrin because of injury ti brain ẹ̀ tí mentality ẹ̀ sustain ní time tó àtọkọ ẹ̀ fira wọn lẹ̀. Ẹ mọ̀ pé different effect ni breakage àbí divorce máa ń ní nínú mental àwọn èèyàn. Ẹlòmíì wà tó máa divorce tó ní affect ọpọlọ rẹ̀, ẹlòmíì dẹ̀ wà tó máa divorce tó máa affect ọpọlọ ẹ̀, tá lòun ò ṣe mọ́, tá dẹ̀ kúrò lábẹ́ ọkùnrin yẹn, tá gbàgbéra wò pé especially àwọn tó ti invest so much nínú ìgbéyàwó tí ìgbéyàwó yẹn ò wá padà work fún wọn, wọ́n á bó èpo kúrò lójú ni, wọ́n á dẹ̀ máa dùn tó aláwọn ò nídìí ọkọ gan mọ́. It can land them to becoming a nymphomanian. Ṣóyè wà bẹ́ẹ̀ yẹn. Then family history of mental illness náà máa ń fà á. Àwọn míì wà tó yẹ pé wọ́n ní history mental problem, and mental problem oríṣiríṣi, kò dìgbà téèyàn bá bọ́ sí òhò tó kéèkì sàsọ̀rùn nìkan. Mental problem, nymphomania is a mental problem. Àwọn tó ní gan máa ń wá help, because how will somebody be doing like that in society tó máa lọ máa ẹlòmíì fowó ro kódó, ẹlòmíì sáàmù, ẹlòmíì tó bá ń lọ báyìí ó lè rí ọkùnrin kan, bóyá ọkùnrin yẹn okó ẹ̀ kàn rọra wú níbi ṣòkòtò, ó fẹ́ lè fọwọ́ mú okó yẹn, ó fẹ́ lè lọ òdi okó ọkùnrin, okó bọ̀dọ̀ ń bọ̀dà. Problem ni o, Ọlọ́run jàre o. Then family history àti sọ yẹn. Then homosexual orientation bí irun tí commentator yẹn ń sọ lẹ́ẹ̀kan. Then personal history of mental illness, recent traumatic life events, stress, recent traumatic life events, just like I said, recent traumatic life events. Ó mì pé traumatic events kan tó ṣẹlẹ̀, maybe divorce àbí nǹkan kan tí èèyàn kan gbẹ́kẹ̀lé tó kàn déédéé já kúrò lọ́wọ́ ẹ̀ lójijì tó wá fa mental problem fún, tó bá kíyèsára, tó bá níṣe pẹ̀lú sexual life, it can turn her to a nympho, to be candid. And nymphomanians are not they are present in the society. Yes, just that they are not common, but it is not impossible to have them. Research told us that we have 3 to 6% nymphos in society. Ó mì pé tẹ́ bá kó bìnrin 100 jọ, at least mẹ́fà nú ẹ̀ máa jẹ́ nympho. Mẹ́ta sí mẹ́fà out of 100. So ó mì pé tẹ́ bá lóbìnrin 50, at least bóyá méjì àbí mẹ́ta. Tẹ́ bá lóbìnrin 20 or 30, bóyá ẹyọ kan. So all these nymphos, they exist in the society, and then kí ni àwọn complications there? Struggle with feelings of guilt, a feeling of guilt. Ara àwọn complications tí àwọn nympho máa ń ní. A rí wípé nígbà míì tí èèyàn tó jẹ́ nympho, bí irú ẹni tí mo ná fún mi ní story yẹn tí mo ní mo ti mọ̀ pé nympho lẹ́ni yẹn bẹ̀ mí ìgbúdọ̀ sọ jáde pé your wife is a nympho, mi ìgbúdọ̀ sọ. But ní time táwọn bá accuse ẹ̀ pé àwọn máa ń rí pé máa ń ní feeling of guilt, and bí màá yẹn ṣe ń sọ̀rọ̀ nínú voice note ẹ ti mọ̀ pé he loves that woman, but problem tí woman yẹn níyẹn náà ni. Èmi kàn sọ pé try and adjust, but he said he has adjusted to be able to, pé àwọn gan ò fi bẹ́ẹ̀ ní much strength, bẹ́ẹ̀ nítorí tiẹ̀ làwọn ṣe ń gather strength, pé bẹ́ẹ̀ kò wà okay. Ṣóyè wa bẹ́ẹ̀ yẹn. Àkọ́kọ́ complications tó máa ń ní, ẹ̀rí pé àwọn ọmọ sickle cell yẹn náà wọ́n máa ń ní crisis.
a ní wọ́n ní crisis ṣóyè wá bẹ́ẹ̀ yẹn. Complication àkọ́kọ́ fún àwọn nympho ní struggle with feeling of guilt, shame and low self-esteem. Wọ́n máa ń ní shame ṣóyè wá ilé fi mọ̀ wípé kíní yẹn is a mental problem because nǹkan tó ń ṣe tó mú ìtìjú wá tó mú ìrònú ìdálẹ́bi which is guilt, you still go back and do it, is a mental problem. Ẹni tí mo ló mọ̀ bẹ́ẹ̀ ó fẹ́ gún roommate ẹ̀ pa tó dẹ̀ dọjọ́ kejì tó dẹ̀ ń bẹ roommate yẹn pé kó dákun kó má bínú, ẹni yẹn kan lè ní mental problem ń tiẹ̀. Bẹ́ẹ̀ náà lórí nígbà tó obìnrin bá lọ dóríṣiríṣi okó tó wá feel guilty tó wá feel ashamed tó ní low self esteem tó tún padà lọ dókó yẹn lọ́la again, it's a mental problem. Mental problem ni, that's why people like that they cannot help it until they seek help for themselves. Ṣó yẹ wá bẹ́ẹ̀ yẹn. Then ó tún lè lead to development of mental health problem bíi depression, bíi severe distress, anxiety, suicide attempts. Ara àwọn complications being a nymphomaniac nìyẹn. Wọ́n máa ẹlòmíà ní suicide because olódókó okó tó dó okó ìtìjú. Ẹni yẹn lè para ẹ̀ sà pàápàá jùlọ tó bá ń live lára di àwọn tí wọ́n mọ̀ tí ń ṣe. Ẹni tó bá ń kàwé nípa sex education and all of this thing, irú máa yẹn bó sọ fún mi báyìí bó ti mo ti pé that woman is a nymphomaniac. Tí ò bá get help ó máa ní problem because complication ó lè lead to mental problem. Ó lè tó ẹniyàn ò bá ní mental tẹ́lẹ̀ ó lè ní mental problem, guilt, shame, low self esteem, then ó lè lead sí depression tó máa lọ sí severe distress, anxiety, eventually suicide attempts. Ẹni sọ pé owó ni kókó, ẹ sọ pé no be mental problem, she needed it and enjoy it my dear. Ṣé ẹ rí sà níbi tí studies tún gbé wa dé ni pé nympho kò mí ìpò enjoy oko kò mí because nǹkan tó ń ṣe fúnra ẹ̀ tó ń fa pain fún tí ò dẹ̀ gbọ́dọ̀ má ṣe. Imagine ẹni tó ní mental problem tó mọ́ mi gbóná tó lọ dá sí ọmọlàkejì ẹ̀ lára tára ẹ̀ wá wálẹ̀ tán tó wá banújẹ́ pé òun ló ń domi sí ọmọlàkejì ń lára omi gbóná, kò wú láti da omi gbóná yẹn sà bẹ́ẹ̀ torí mental problem tó ní. So ẹni tó lọ dóko tí ò yẹ kó dó tí ì sì ṣe pé bí okó ń pa ṣàmì pé tẹ bá fẹ́ yàwó sílé, to an hungry woman or to an hungry man anything is edible. Ìyàwó tẹ́ ẹ fẹ́ tẹ́ fìyà okó jẹ tó ti ṣe pé ebi okó ló pa tó fi lọ dóko tó dó yẹn ọ̀tọ̀ nìyẹn. But this time around ìyàwó tẹ́ ẹ fìyà okó jẹ ìyà okó ò jẹ intensive desire tó ní ló push ẹ lọ dóko tó dó yẹn, kò sí bí ó ṣe ní feel guilty. So it's not as if she enjoys it, and if she enjoys it, it is excessive for her. She cannot help it. In fact, mo réyàn kan tó jẹ́ nympho tó gbére ẹ̀ lọ ti dàgbà, she's an adult nymphomania ni ó wá gbére ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn tán máa ń ṣe female genital mutilation pé kán lọ bóun, ó gbére ẹ̀ lọ ṣe FGM, ó gbére ẹ̀ lọ kán lọ bóun gédọ̀. Ṣé mọ̀ pé idọ̀ tó ń gé láti kékeré bí ìgbà tẹ́ bá bí ọmọkùnrin tẹ́ ẹ̀ kọlà fún okó ẹ̀ tí ọmọ ti wá dàgbà tẹ́ṣẹ̀ fẹ́ lọ bá dá okó, pain yẹn á pọ̀, but the lady still accepts the fact pé kán ṣàbọ̀ ń gé idọ̀ yẹn bóyá ló fà tó ń fi jẹ́ nympho. Lo and behold ó gé idọ̀ yẹn, nympho yẹn sì ń ṣe ó sì ń dóko. Ìyẹn ló máa lead wa to the spiritual aspect, but I'm still coming. Ṣé mọ̀ pa ṣe ń sọ̀rọ̀ nípa risk factor and complication àti ìdè solution. So a lè fi gbogbo ẹni sọ pé she wants it, she enjoys it. Obìnrin tó ní high libido ó enjoy okó ju nympho lọ. Nympho problem ni nympho ní sà. Ṣóyé wa suicide attempts, that's why obìnrin tó bá jẹ́ nympho tẹ́ẹ̀dẹ̀ ti mọ̀ pé nymphomania ni ẹ má máa ṣe bí ẹni pé ẹ fẹ́ trash ẹ̀. You can help her, you can call her. Tó bá jẹ́ obìnrin o lè pè é pé do you know that you